Salamu alaikum warahmatullahi wabarakatuh. Akin kabo. Para lori oro tan babo lori tan pe ni kadara tayama. Aje na na kadara intanya ta de ma tin dayama ati son pare na. Amado wa lo wonu so tu nasir. Aya meta pere ni. Aya meta da ite ba lo wo itumo to wa nbe ati tafsir tan baba wa se fun wa. E ri pe oho ati sori re wa ati lawa ta ba le tele sunna nabi Muhammad ati tele alquran oro wo dayo. Lo to ti mo ri jo ti mo ri mo to bo se nfe ni ri na ri loko ti to bo se nfe mo fe tu aya na lori isemi re ni o iza je anazurullah wal fati ti ara se olo baba de lori se to nse yen o ri je o ri mo ti to o ri na ri lo o to fe ko ye o ta tin binu si were awon bi ni re pe kilo to binu si were o ri ngbo ba pe bo ba ya ti o ba ti ku yo pada ri gbala ti o ba ti ku yo pada ri wosan ini bi ninu sari ti binu si were ni ni binu si wo ida ja anasurullah wal fatih ti si pa yo lo baba de si ola ta ran si ola baba de to wa lara won tin dajo koda iba je mu ri marun lojumo to wa lara won tin se egbe to wa lara won tin ra so wo to lo ma fi so pe o de be wa raida nasa ya de khuluna fi din la afwajan awon yi wa ma wa sodo re nijo nijo wọ́n mọ̀ wọ́n sọ́dọ̀ rẹ̀ wọ́n mọ̀ wá bùkátà nǹkan lọ́dọ̀ rẹ̀ tó bá ti wá rí bẹ́ẹ̀ mọ́lẹ̀ rò pọ́gbọ̀n rẹ̀ ló tó bẹ́ẹ̀ o wọ́n lè jẹ́ lásán tí àkọ́bíṣù wa mọ̀ tọrọ owó lọ́wọ́ rẹ̀ oríire ò kàgbà orí ibú òsì kan méke ọlọ́mọjà sórí ibú tó bá rí bẹ́ẹ̀ tó bá fi wá lè jẹ́ pé tọ ayé bùkátà sọ́dọ̀ rẹ̀ dákò fún mi dákò ràn mí lọ́wọ́ ibi tọ́pọ̀lọpọ̀ ti wá fẹ́ẹ̀lì nù àní ṣe bí iṣẹ́ mo ṣe mo ṣe wàhálà náà ìyá dẹ̀ ń jí àbúrò rẹ̀ àṣì owó tọ́ ni tára lè rí òlà látara rẹ̀ ṣíọ èèyàn tó ọmọ tára ilé òsórí rẹ tara rẹ àbúrò rẹ sì ń sọfà wọn sì ń fara ta lówó ọdún inú ilé tí ìta bá lé ọbọ lọ ń bọ mọkòkò tó mọkò kànga ẹni bá mọ wúlò fún yẹn ni bẹẹ yóò bá wúlò fún yẹn bó kó sáláńgà yóò tilẹkùn mọ ni o tọba ara àbúrò rẹ tọjú rẹ ìyàwó tọjú rẹ ọkọ tọjú rẹ ẹgbọn tọjú rẹ wàhálà bọdá tẹ ti pọ jù ọlọrun ló mọ mọ so ó gbẹta nígbà tó ọlọrun ti kọ di mímọ ṣe sí ọ lóòótọ ọ ń yáwó ọrùn mọ ni máa rún mọ bọ́ọ̀sì rún títí tó tún fi rún lànà yorùbá ni òkè báyìí lọ́wọ́ àfúnni ń gbé ìmọ̀ náwó fún yàn táwọn èèyàn sì ń tẹ́wọ́ gbà báyìí ló bá tán làdúrà bá gbà ọ mọ wà lókè ni máa rún mọ eléyìí tó ṣe tó fi sórí ọkú mọ gbogbo eléyìí tá ń se ọlọ́dàkùn jáse dé bí ọlá jáse dé bí ọlá fasabi bi amdi rabbika sọ́tún nọ́ọ̀sì àgbẹ̀ ni tó bá ti wá rí bẹ́ẹ̀ in tó kù tọ́ mọ̀ sí alhamdulilayi láàárọ̀ alhamdulilayi lọ́sàn-án alhamdulilayi lálẹ́ alhamdulilayi ọ̀ríjẹ́ alhamdulilayi ọ̀ríjẹ́ alhamdulilayi ọ̀rá sọ̀wọ̀ alhamdulilayi ọ̀rá sọ̀wọ̀ alhamdulilayi ó bọ́ sí alhamdulilayi kódà bí o bá sì bọ́ sí. Àgbẹ̀ ni kọ́mọ dúpẹ́ fọlọ́run wọ́n stag fèrè o lẹ́yìn ìgbà náà wà á máa wá àforíjìn tọrọ ọ̀pọ̀lọpọ̀ ló ti sọdọ lórí ibu ọ̀pọ̀lọpọ̀ ló ti kọsẹ̀ látara rẹ ọ̀pọ̀lọpọ̀ ló ti wá bisí ìmí ìwà tó gbọ́n tó ń dẹ́sẹ̀ lẹ́yìn rẹ ìwọ ò mọ̀ dáadáa tó ń sẹ̀yìn àwọn ronú aburú sí ọ àmọ́ dáadáa yẹn òun wá lọ dúró gẹ́gẹ́ bí olùgbèjà fún ọ dáadáa yẹn ló wá padà kan ìgbésí ayé tí a mọ́ rìfáàsì ẹ náwó kárẹ̀ ń tàwọ̀ àbà ẹ súnmọ́ lọ́hùn kádàrà rẹ wúlò fún ọ ẹ̀gbọ́n tí alhaji wa yìí ló ní kádàrà ṣe àdúrà gbà ìgbìyànjú kò ní gbélẹ̀ ṣùgbọ́n sá tolúwa ni ó ṣe àtẹ̀mí àti ọlọ́dàkùn jókòó wúlò fún wa ọlọ́mọjàbá ń sí lásán mọ́jàbá àforítì lásán jáde àwọ̀ gbà síjú àánú wa mọ̀ pàálẹ̀ kan mọ́ wàhálà wa àtijọ́ àti mú ọlọ́mọjà ò nira láhàwọ́lá wàhálà kó wọ́n dá ẹ̀ ń lábẹ́lẹ́ àlẹ́ rà ṣe sàmúlẹ̀.